gbogbo àwọn tó fẹ́ díje dupò alága ìjọba ìbílẹ̀ tó fi mọ́ àwọn kánsẹ́lọ̀ wọn gbogbo láti rí dájú wípé wọ́n ṣiṣẹ́ ojúlé sí ojúlé, woro sí woro, kọ̀rọ̀ sí kọ̀rọ̀, kí wọ́n gbà á lọ́wọ́ iwájú jáde sí ẹ̀yìnkùlé o láti lè lọ bá gbogbo àwọn ènìyàn ní ìpínlẹ̀ Èkó sọ̀rọ̀ kí wọ́n dìbò fún ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí Sanwó-Olú ti sọ di mímọ̀ nílé ìjọba tó ń bẹ ní Marina erékùṣù Èkó lánàá lásìkò tó ń fa àsíá ẹgbẹ́ òṣèlú APC lé gbogbo àwọn olùdíje tó ń fà á lé wọn lọ́wọ́. Níbẹ̀ ní Sanwó-Olú ti kí gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ láti wọ́ọ̀dù sí wọ́ọ̀dù àti gbogbo àwọn tí wọ́n dìímú o ní ìjọba ìbílẹ̀ gbogbo fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe láti rí dájú wípé ẹgbẹ́ òṣèlú APC ẹgbẹ́ náà ó fẹsẹ̀ méjèèjì múlẹ̀ dáadáa láì sí wàhálà àbí kọlùńkọ̀họ̀ nínú o. Sanwó-Olú wá gba àwọn alága tí wọ́n fẹ́ díje dupò yìí lámọ̀ràn wípé